mo kodu ki lo sele gangan ibo la tun lo se batakole koda ni yi ni bayi iro batakole le ina isu ni se ma lo ma je ni kon se yin o le pe eyin ko te lo po lo se mo pe ngba te ti ti mo ti lo polish batakpe nfe wole lo change o ye kan ti mo po tu ti sele le ni niyan baba laanu ko baba lori le kan baba oni dunun kan no tun se ojo bi le ni eyin no ti mo e ti da mo omo ba detola banjoku ohun lo tun se ojo bi le ni egbon mi ni won ko ni baje fun yin lagboro olohun eni lojo nu yin dun tinu yin o ni baje lai lai tomo tomo taya taya tebi tebi tore tore lagboro olohun eni ni ojo ti iya ati baba ti iya yin to da je leyin lori to gbo yin wa saye bayi ijo yen ni mo saburu ni mo si ni lagboro olohun kini mo se ru eleyi fun ko ni je ti yin lagboro olohun olori ebi olo ni kin yo olori bi ona.